kile yin le we wo oda odun wo loju faraye o abu mutmaina abu aisha ise pinta mani ise mi kile yin le we wo oda odun wo loju faraye o abu mutmaina abu aisha ise pinta mani ise mi kile yin le we wo oda odun wo loju faraye o abu mutmaina abu aisha ise pinta mani ise mi kile yin le we wo oda odun wo loju faraye o abu mutmaina abu aisha ise pinta mani ise mi. Ẹ pe Abu Mutmaina sori 08160911864 lẹ́ẹ̀kan sí 08160911864.